dunubul khalawat ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ ẹ̀ṣẹ̀ ìpamọ́ tí ẹ̀ṣẹ̀ gbangba agbójú rẹ̀ sáwọn èèyàn ń ta pàwàlẹ̀ ni ọlọ́run kádékòrò a máa ṣe nǹkan míì tí ń pè ní dunubul khalawat ní mọ̀ yá mi ìwà mùnáfìkí ó ní kí èèyàn máa gbé kọ̀rọ̀ sí aburú kọ́ máa gbé gbangba sí dáadáa lójú àwọn èèyàn ẹni ọlọ́mọ ní àmọ́ lébi táwọn èèyàn ti rí tókòun nìkan bẹ́ẹ̀ kò sí tí ò lè dẹ́wò ń bẹ́ o ẹmọ ìyá mi ilé ní pè ní dunubul khalawat kéèyàn wà níbi tọ́pa mọ́ táwọn èèyàn orí èèyàn bẹ́ẹ̀ kọ́ á gbé aṣọ mi wọ̀ ní tí wọn mọ́mọ̀ láburú pẹ́pẹ́ ní ọmọ gbé kọ̀rọ̀ sí irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ọmọ ìyá mi ọmọ pọ̀ lásìkò yìí kéèwò kú ó ń ta wọn tó dájọ́ kò ní olé rẹ̀ pẹ̀lú àṣẹ́ẹ̀tì gbogbo tí èèyàn gbọdọ̀ mọ́ owó ń ta ní ọmọ owó ń bẹ́ o dunubul khalawat ẹ̀ṣẹ̀ kọ̀rọ̀ ní o kéèyàn máa dẹ́ṣẹ̀ ọlọ́run kọ̀rọ̀ ó sì máa fojú hàn ń tapẹ́ ní ọlọ́run lòun ẹmọ ìyá mi ewu rẹ̀ pọ̀ o